wa onírìṣà wọ́n ní ọ̀rọ̀ tó fẹ́ ká sọ fún gbogbo ọmọ Oòduà pátápátá káàkiri gbogbo àgbáyé. Wọ́n ní ìfẹ́ ló so wá pọ̀, ká ní ìfẹ́ ara wa ká ṣera wa lọ́kan. Èyí ni wọ́n bá wa sọ ní àti àkókò yìí lọ. Gbogbo ọmọ Oòduà jákèjádò orílẹ̀-èdè àgbáyé pátápátá, gbogbo ọmọ kóòtù òjíire, bàbá wa ní ká sọ fún yín wípé ká ṣera wa lọ́kan. Ikọ́ parapọ̀ ikọ́ ọmọdé, ìrún parapọ̀ ọmọ àdìyàn, ọmọ Oòduà ire o. Ẹ̀yin ọkọ yẹn ti àgbẹ̀rẹ̀